àrọ ilẹ̀ ọba ìyá àrọ ilé ìyá ẹjọ́ bó ṣe yọ kan lẹ lè bá wa ṣàlàyé kẹ́ béèrè pé kí ló dé kẹ́dẹ̀ bá wa opinion yín nǹkan tẹ̀yin rí sí pé ìdí tí Rich Grace fi lọ tó fẹ́ fi take step yìí rè then ìdí tí tó fi wà brutal sí Young Daddy àti all the people. Ẹ ṣé ma, thank you ma. Ẹ ṣé ma, God bless you ma. God bless you all. Ẹ ṣé ẹ̀yin commenters, ẹ̀yin panelists, Mọ́mì Títáyọ̀, ẹ kálẹ́ ma. God bless you ma. Ọ̀gá mi ní sẹ́, ọ̀gá mi tó gbá ski. First of all, let me go this way. Nípa ọ̀rọ̀ tẹ́ sọ, to me, I will never blame any of those ladies. That is my own opinion. Torí pé àwọn ladies méjèèjì yẹn, none of them knew that Ish was dating one of them. Ó lè jẹ́ pé along the line nígbà tán ti date ara wọn tán ni ìkan nínú wọn ṣe máa padà mọ̀ àbí táwọn méjèèjì padà mọ̀ pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ láàrin wọn. Torí nǹkan tí màá sọ fọ́kọ mi nìyẹn pé please jọ tó bá máa date èèyàn má date èèyàn ní vicinity mi, má date èèyàn tí mo mọ̀ àbí tó mọ̀ mi, má jẹ́ kó pa mí. Torí pé kinní yẹn ó risk gan, ó risk, ó dẹ̀ dangerous because èèyàn tí ò mọ̀ yẹn òun ló wà at risk jù. Ẹni tí ò mọ̀ pé èèyàn kan date èèyàn yẹn òun ló wà at risk jù tó jẹ́ pé anything lè ṣẹlẹ̀ sí. Ẹ̀yin náà ẹ wo ìyá gbóǹkan tó ń fi ọ̀rọ̀ lọ. Wọ́n ní ẹni àbáfẹ̀yìntì ẹ̀gún nìyẹn fi sọ́wọ́. Ẹni àbáfọ̀rọ̀ lọ ó tún ya láròká. Ẹ wo ìyá Rich Grace tó ń fọ̀rọ̀ lọ. Òun ló tún wá ń give wrong advice pé ó yá ìwọ lọ mú lọ fi picture lọ fi hàn ẹni tí ò tí mọ ẹnì kejì ó ní kó lọ fi picture hàn. So for that pé ìṣìfẹ́ mo fẹ́ date èèyàn since tó ti date èèyàn kan nínú justice ó yẹ kó mú kó lọ date ẹlòmíì ní outside the justice ni not in the justice again. So that is why tó jẹ́ pé mi lè blame any of those ladies torí pé Ọlọ́run ní jẹ́ kí iná ìfẹ́ jóyàn. Tí iná ìfẹ́ bá jó obìnrin kò sí extreme tóbìnrin ò lè lọ o. So iná ìfẹ́ ò ní jó anybody wa even gan ọkùnrin gan iná ìfẹ́ ò gbúdọ̀ jó gan ká má bọ̀bọ̀ sí obìnrin. So nǹkan tẹ̀mí rò nìyẹn láàrin ibẹ̀ yẹn. God bless you ma. So Rich Grace ẹ̀yin ẹ mọ̀ mọ̀ Spicy Gist ẹ máa yín mú ẹ̀yin lẹ́mọ̀ I don't care. Rich Grace ìyá mọ́mí ìlọ ẹ ṣàfẹ́ ṣe mọ́mí ìlọ dandan. Ṣé èmi tí wàá blame one person to another báyìí sí Ish ọkùnrin ló date èèyàn ló dẹ̀ mọ̀ pé òun date ẹnìkíní òun tó fẹ́ lọ date ẹnìkejì àbí òun ti date ẹnìkejì. No, she didn't blame any of those ladies. Me blame any of them. She even blamed Ish. Wípé why would you date two people in the same place? Pé okay, you've been dating one person níbì kan. And you know that it is likely pé so many people ti mọ wọ́n ti máa mọ ẹni yẹn nínú circle bíbá. Then if you now want to date another person, maybe you want to date another person, you would have gone out to look for a neutral person. Pé yẹn gan ló máa. So it will now be the battle with Rich Grace versus ẹlòmíì tá a mọ̀. So Onika should not be the one fighting that battle because kò ní débí. Yes, because mo sọ nìyẹn. Kò ní dórí social media. God bless you. You get my point ma. Kò ní dórí social media tó bá tilẹ̀ máa di kíní. So kò ní dórí social media ṣé ò ní àná lọkùnrin tí ń date obìnrin even gan ẹni tó bí níyàwó sílé gan ó ń gbóbìnrin. But má date obìnrin sí the same vicinity kankan ó máa wà at risk. So that is my own opinion. So moving forward ṣe rí ọ̀rọ̀ ìyá Rich Grace yẹn ìyá yẹn ó ti bà nǹkan jẹ́ jìnnàjìnnà. Àwọn critical thinkers wọ́n dẹ̀ ti dákẹ́ jìnnàjìnnà. Wọ́n ti dákẹ́ jù. Nígbà tí ìyá yẹn ti ń jókòó tó jẹ́ pé wọ́n máa sọ pé wọ́n jọ ní meeting tó ń dẹ̀ jọ ní ó ti wá di pé òun ni pé kó máa àti pé bí pé òun lápàṣẹ
òun ló fẹ́ ní final say, òun ló fẹ́ ní everything tó fẹ́ sọ. Báwo ló ṣe máa sọ pé okay o èèyàn fẹ́ lọ sí Àbújá, ìwọ wá ń sọ pé ìwọ ló máa mú, ìwọ wá ń volunteer rẹ̀ as obìnrin, ó fẹ́ tẹ̀lé ọkùnrin lọ sí Àbújá tó dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ lọ yẹn kò ṣe pé kẹmú kẹsùn kẹjí kẹ padà, ibùkọ́ kò ṣe pé bí akẹ́débẹ̀ kẹ padà, ó lọ́kọ sílé, ọkùnrin yẹn náà níyàwó sílé. Yàrá nǹkan tá à ń sọ náà nìyẹn o. Tó bá ti wá yá, ìgbà tó bá penetrate bàbá tán, bí ìwà tí bàbá ti jọ ní ẹni tí àbí kankan, wàá máa bá ẹni tó wà ní wàá máa bá jowú, wàá máa bá ṣe orogún àwa di gbàgbós before you knew it. Obìnrin kẹrẹ tí obìnrin ò bá dẹ̀ ní sùúrù enough, ìyẹn níyàwó bàbá, ó máa wà trigger pé kò ń wá sórí social media gan, kò ń wá sọ̀rọ̀, àbí kò ń sọ̀rọ̀ fún one of our own, kókò sọ̀rọ̀ fún pé nǹkan tí bàbá máa ń ṣe pẹ̀lú èèyàn kan báyìí nìyẹn. Èèyàn àwọn kan máa jáde, wọ́n máa blame ìyàwó yẹn. Meanwhile ẹ̀yin lẹ kọ̀sẹ̀, kí lẹ fẹ́ tẹ̀lé ọkọ ọlọ́kọ lọ sí Àbújá lọ spend the days, bí a week gan lẹ fẹ́ lọ spend, ẹ fẹ́ lọ spend ẹ̀ pé ẹ wá ń try àti blackmail Gúrẹ́sì gan pé torí pé àwọn kan wọ́n ti ń sọ nípa Gúrẹ́sì, ṣé wọ́n sọ nípa yín náà ni? Ṣé ìdíwé tó fi ń sọ nípa yín gan tábà list sí àwọn other side bó ṣe ń sọ nípa Rich Grace, ṣé ó yẹ ká sọ pé òkè àwa ń trust yín ni nóòtàn tìgbà tẹ jojú ara yín? Ní trust yín náà. So ẹ̀yin wá fẹ́ fi yẹn ṣe excuse fún àwọn critical thinker pé ìwọ ló fit àti lọ, so àwọn èèyàn ò fit àti lọ fún Gúrẹ́sì ò fit àti lọ sí kinní kan, so ìwọ ló fit torí pé ìwọ o wọn ò fojú anti-justice wẹ́ o, wọn ò pè é ní anti-justice o, so Gúrẹ́sì o bọ́n ṣe pè ní anti-justice yẹn o definitely is an anti-justice, so for that Gúrẹ́sì should move away. Meanwhile ìwọ fúnra rẹ̀ gan, ṣé wọn máa pè é ní orúkọ oríṣiríṣi ni pé ìwọ gan ló di bàbá mú, ìwọ gan ló mú ló kí bàbá mọ́lẹ̀, ìwọ ló ṣe kinní kan, àbí òmùgbà táwọn kinní Jókèm àti Làtítọ́ ti ń dàgẹ́ ni pé ìwọ ló jẹ́ kí bàbá ráyè, ìwọ ló jẹ́ kí bàbá ṣe kinní. So táwa náà bá tẹ̀lé nǹkan táwọn náà sọ, a máa sọ pé nobody should follow bàbá gan, pé bàbá should be going alone because no one to be trusted. So kò ṣe pé kẹ́kọ̀ọ́ máa sọ pé Gúrẹ́sì o kò ní ìdí àti lọ o, ẹ̀yin lẹ lè lọ o. Says who? Pé ẹ̀yin gan pé ẹ̀ kì í ṣe anti-justice, pé Gúrẹ́sì ni anti-justice. So lébẹ́lì tí wọ́n ń lébẹ̀ Gúrẹ́sì lórí social media, ẹ̀yin náà ẹ wá fẹ́ try àti lébẹ̀ ọkùnrin yẹn without your own proof, without your own evidence pé truly o nǹkan táwọn ènìyàn yìí sọ o ní social media o truly o ó rí bẹ́ẹ̀ ní bí wọ́n ṣe ń sọ o, evidence mi ní o critical thinkers o, ẹ má jẹ́ kó lọ o, ó máa wà bàbá máa wà at risk o, bàbá safety bàbá máa lágbára o. You should have come with your evidence for condemning that man in that group, but without your evidence you don't have any right to condemn that man because ìwọ gan wọ́n condemn ìwọ gan lórí social media. Tẹ́ni ọmọ olófò ò mọye ìgbà tó ń drag ẹni tó ń ṣépè fún ẹ tó ṣe gbogbo ẹ̀ kò sí wọn pátápátá tí wọn tí ì name ẹ na Rich Grace. So why tó fi wá fẹ́ mú tó fẹ́ sọ pé you are a pure person o, you are purer than Gúrẹ́sì o, you are holy than Gúrẹ́sì o, so for that they should not allow Gúrẹ́sì to go. You are the one, you are the holiness, you are the kinikan, you are holier than Gúrẹ́sì, so they should allow you to follow. Why? Ibẹ̀ làwọn people yẹn ti ń ṣẹ̀yìn náà, ibẹ̀ lẹ ti ń wò pé òkè ò pé ẹ fẹ́ wá nǹkan tẹ máa fi ṣe kinní. Why tó fi jẹ́ pé thank you ma, why tó fi jẹ́ pé ọ̀rọ̀ tẹ bá ti sọ ní group out of 19 people wọ́n ní èrò lò sí lára àwọn 19 people tó ń sọ̀rọ̀ according to Prince according to Prince wọ́n ní pé èrèlú ò sí lára àwọn tó ń ṣe meeting pé but báwo ni àwọn èrèlú ṣe mọ̀ sí nǹkan tí wọ́n sọ nínú group to the extent pé èrèlú ń béèrè pé who is that Prince gan, ó ń béèrè pé ta ni York gan, torí pé kí ni ó ń condemn gbogbo wọn because opinion ti àwọn people yẹn ó wò pé ó fẹ́ tú àṣírí àwọn nǹkan tí ò yẹ, àwọn fẹ́ mọ nǹkan tí ò yẹ kán mọ̀. Ìwọ yìí náà ló dé close mọ́ Èrèlú, ìwọ yìí náà ló gbé ọ̀rọ̀ lọ ń bá Èrèlú tán bá ti sọ̀rọ̀ tán, òun náà ló ṣe ń sọ pé Èrèlú máa make decision. Èrèlú ò sí lára àwọn tó mú tó ṣe meeting, but Èrèlú ló máa fẹ́ máa sọ final say fún àwọn tó ṣe meeting. Why Rich Grace?
ìwọ àti Erelu máa sọ̀rọ̀ sí ẹlẹ́nu, ìwọ náà máa lọ sọ̀rọ̀ fún wọn. So tó bá ti wá sọ pé no, ìwọ náà wàá lọ gbé bá Erelu á máa bá yín fífa wàhálà. Why tó fi wá ya, ó ṣe wá ya ìka, ó ṣe wá tẹ́nítì ká. Ó wá ṣe show of shame again. Ó ní ó wá for peace. But peace tó ní ó wá fún yẹn, you came to pieces everything. Because tó bá wá for peace, ní that máa mú wọn lọ́yọ̀ kọ̀ọ̀kan, everybody lọ́yọ̀ kọ̀ọ̀kan kó máa condemn wọn. Ó mú eléyìí, ó tú under the bus, ó mú Comfy, ó mú BJ, ó mú York, ó mú Tóyìn, ó mú Ishi, ó mú Grace, ó mú everybody from A to Z, ó mú Rock of Ages, ó mú kí náà ti ń pè, kò sí àwọn tó mọ̀, àwọn àti host àti panelist ló máa mú, ló máa ju sọ́ọ̀bù sí wọn lọ́yọ̀ kọ̀ọ̀kan. Wọ́n dẹ̀ ní ìsọ̀rọ̀ ní gbèsè. Mo wá sọ̀rọ̀ tán, ó wá ní everybody should sheath their sword. So àwọn ọmọ ẹ tó kó sórí social media, àwọn ló wá nà lẹ́gba ọ̀rọ̀, ó ti nà wọ́n lẹ́gba ọ̀rọ̀ tán, so gbogbo wọn pín, ó yá di ẹnu yìí o, ẹ gbúdọ̀ sọ̀rọ̀ mọ́. Èmi general overseer yín, mo ti wá sọ everything tí mo fẹ́ sọ, èmi mo dẹ̀ kó yín wá sórí social media. So bí mo dẹ̀ ṣe fún yín lẹ́bi tí yín lọ́yọ̀ kọ̀ọ̀kan. Thank you, ma. Bí mo dẹ̀ ṣe fún yín lẹ́bi yín lọ́yọ̀ kọ̀ọ̀kan, you don't have any right to react or to respond. Mí ní nǹkan tẹ́ máa ṣe nìyẹn. Ká ní pé ẹ fẹ́ wá fún peace ni, mo dẹ̀ mọ̀ pé peace tó ń make ní ọ̀dọ̀ Gúrẹ́sì yẹn kò go down well with you. That is why ẹ fi wá ṣe kinní yẹn. Ẹ ti wò pé àwọn people yìí mà ti fẹ́ mú, wọ́n mà ti fẹ́ settle, wọ́n mà ti fẹ́ máa sọ̀rọ̀, wọ́n mà ti move ahead, wọ́n mà ti fẹ́ máa sọ̀rọ̀ nípa justice again. Ó wá tún ṣe Lucy Daniel now, ìyá Rich Grace. Ó wá àti wá make peace now. Tó bá yẹ pé ó wá àti wá make peace, at least according to nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ Mr. Gúrẹ́sì, tó jẹ́ pé most of the hosts ló wà ń bẹ̀ lọ́jọ́ yẹn. Tán sọ pé okay o, they should sheath their sword o, they should ṣe kinní kan o. Ó yẹ kẹ́ dákẹ́, àbí kẹ̀tẹ́ bá máa jáde gan, kẹ́kàn jáde kẹ́ sọ pé okay o, let's move ahead o, justice for Mohbad o. Kò nídìí pé ẹ tún wá ń throw shade sí each and every one of them. Ẹ dẹ̀ ń dárúkọ wọn, ẹ dẹ̀ analyse gbogbo wọn pátápátá, kí lẹ̀ ń try àti sọ yẹn. Ẹ tún ní ó yá ẹ máa kó ogun yín bọ̀ o. Nǹkan tẹ́ try àti ṣe nìyẹn náà. Ẹ dẹ̀ mọ nǹkan tẹ́ ń ṣe. Torí pé kí ni ẹni tó ń rán yín níṣẹ́ yẹn kò tí ì padà lẹ́yìn yín. Ó sì ń sọ fún yín pé máa jó lọ mò ń wẹ̀ yẹn. Come out for them. Come and analyse them. Come and see everything. So ká ní pé ó ti ní nǹkan míì tó ń ṣe tó fi obstruct justice yìí behind the camera. Bó ṣe máa wá ṣe analysis wọn nìyẹn. But out of the whole thing tó sọ, tó dẹ̀ tún parọ́ mọ́ wọn gan, kò sí eléyìí tó sọ tó obstruct justice. Ìwọ gógógó nǹkan tí wọ́n ṣe ló obstruct justice by not allowing Baba Aloba to sign the document. Mọ́mí Comfy gan wọ́n tún gbéra, wọ́n tún pè pé mọ́mí ẹ bá wa bá bàbá sọ̀rọ̀, ẹ jọ pé kán lè sign nǹkankan, ẹni ẹlẹ́ni. Ignorantly wọn mọ̀, wọ́n kàn sọ̀rọ̀ lẹ̀ fún yín, wọ́n kàn dọ̀rọ̀ lẹ̀ fún yín. Wọ́n mọ̀ pé ẹ ti ṣá wọn sí recording, olùrìkọ́dà. Ìyá tí ń lé ìjọba ọ̀run tó dẹ̀ ṣáyàn sí recording. Ẹ dẹ̀ ní ẹ̀ ilé ìjọba ọ̀run o. Ṣé bí Ọlọ́run ṣe kọ́ yín nìyẹn? Pé okay o, tí anybody bá mu tó bá pè yín o, privacy la pè. Private call kò ń ṣe pé public call, kò ń ṣe group call. Ẹ dẹ̀ mọ̀ ẹ dẹ̀ ṣá sí recording. Ẹ ṣá sí recording tán. Ẹ wá ń play ẹ̀. Kí lẹ try àti ṣe yẹn? Ẹ try àti sọ pé mo fẹ́ expose ẹ̀. But thank God gbogbo nǹkan tó ń sọ pé kó lè da justice náà ni. Gbogbo àlàyé tí wọ́n náà wá ṣe tó rò pé ó fẹ́ tó àwọn critical thinkers under the bus, àlàyé nǹkan pé kó lè da náà ni despite kó tó parọ́ mọ́ wọn gan. Kí ló fẹ́ gbà Rich Grace? Kí ló fẹ́ gbà nú gbogbo ìwà ibi tó ń ṣe yìí? Kí ló fẹ́ gbà? So àwọn tó sọ pé wọ́n plant ẹ sínú justice ṣé wọ́n wá parọ́? Wọ́n parọ́ náà. Àwọn tó sọ pé wọ́n plant ẹ sínú justice wọ́n parọ́ pẹ̀lú iṣẹ́ ibi tó ń ṣe. Wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Bí bàbá ṣe jáde bó ṣe wá apologize nígbà yẹn kò go down well with you. Ká ní pé ó go down well with you. After that bí bàbá ṣe parí show yẹn, mo expect pé ìgbà tó fẹ́ wá sọ̀rọ̀ Madam Comfy gbà yẹn pé kó sọ pé okay o, bàbá ti sọ̀rọ̀ pé kìnnìkan o, ẹja gbàgbé everything o, kò yé wa ni o. But sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà Rich Grace. Instead of that, Comfy ló wá analyse.
show wọn ló wá analyse, ìbínú wọn ló wá analyse, ó wá gun ó tó wá gbé rìkọ́dì wọn wá gbé síta. Ibẹ̀ ni mo ti mọ̀ pé èèyàn ẹbí ni Rich Grace, èèyàn ẹbí gbà òun ni ẹ́. So gbogbo eléyìí tó ń ṣe yẹn, you are a manipulator. Why tó fi wá jẹ́ pé ìgbà tá ń sọ̀rọ̀ pé ìgbà tó sọ̀rọ̀ tó sọ̀rọ̀ níjọ́sí tó sọ pé ìwọ kẹ̀ kó wá lọ sílùú òyìnbó kó wá lọ sọ pé ó fẹ́ lọ máa nù dí arúgbó pé kìíní kan, táwọn èèyàn ti wá sọ pé àwọn tìlú òyìnbó náà kọ́ ló ń finance ẹni, àwọn tó ń nù dí arúgbó náà ló ń sẹ́ndì owó ìdí arúgbó tó ń nù tó ń sẹ́ndì sí ẹni. Òun ló ṣe wá padà wá tó wá ṣe damage control yẹn tó wá manipulate pé dáadáa o. Every penny that you were sent to me, I appreciate each and every one of you. Kìnìkan. Oh, she appreciate one in the first place, tẹ́lẹ̀. Oh, she might appreciate one for to condemn those people. Pé ìwọ wá lọ sí ìlú òyìnbó wá ṣe sọ pé ó fẹ́ lọ nù dí arúgbó. Ìkànnì ẹ̀ náà Rich Grace. Gbogbo nǹkan tó wá ṣe yẹn ó mọ iṣẹ́ ibi tó ń ṣe, because I could remember ìgbà tí Jokem drag ẹ tí láti drag ẹ for unknown reason just because of pé wọn gbà pé kí ìyá Mohbad súnmọ́ bàbá. Tó ń drag ẹ tí gbogbo wa tá ń support ẹ ta ní why tó fi máa ṣe báyìí fún woman yìí náà, kò yẹ kó bú woman yìí. Àwa expect ẹ pé kó wá fún wọn lésì, but instead tó máa fún wọn lésì, ẹ̀bẹ̀ ló máa wá bẹ̀ gbogbo wọn generally. Ẹ̀bẹ̀ ló wá bẹ̀ wọ́n tó ní ṣé o lè jẹ́ ìyàwó fún ni, ṣé o lè ṣe kinní kan ni, ṣé o lè ṣe kinní kan ni, ó ṣáà bẹ̀bẹ̀ generally. So nǹkan tí mo fi mọ̀ pé nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, hatred tó ní sí àwọn critical thinkers, hatred tó ní sí BJ, hatred tó ní sí Madam Comfy, hatred tó ní sí àwọn tó ń support bàbá yìí, òun ló ń show ní ara ẹ̀. Òun ló ṣe dárúkọ gbogbo host tó ń support bàbá yìí genuinely, tó ṣe dárúkọ wọn pátápátá tó throw wọn under the bus just because of the bitterness in you. Just because ó fẹ́ kó máa rí ìwọ nìkan tó jẹ́ pé nǹkan tó bá ti sọ òun ní final. Ọba kúkú ti sọ̀rọ̀ ẹ di ìyá Mohbad náà. Ọba dẹ̀ tí Mohbad ti sọ public pé ó ti adopt òkú Mohbad o, pé ìwọ ló ní òkú Mohbad o, kí bàbá Mohbad kó lọ take back seat, torí gbogbo nǹkan tó ń ṣe báyìí sí bí pé ìwọ ló bí Mohbad. Mi dẹ̀ mọ̀ pé wọ́n máa adopt òkú, alàyè ni mo mọ̀ pé wọ́n máa adopt, but nǹkan tó ń ṣe báyìí sí ó ti adopt òkú Mohbad. Pẹ́pẹ́ sí o, ó wá sọ̀rọ̀ ẹ̀ di mouthpiece sí ọ̀dọ̀ àwọn Just Me. Ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di mother-in-law ọ̀sán gangan. Ó sọ̀rọ̀ ẹ̀ di mother-in-law ọ̀sán gangan. Ó sọ̀rọ̀ ẹ̀ di kíní. Ó bẹ̀ sí ràre kiri. Òun ràre ni o, kò ṣe pé òun ṣe kíní, òun ràre ni. Pẹ̀lú gbogbo bó ṣe ń rìn kiri, pa ròdù rẹ̀dẹ̀ tó ń wá, òun wójú rere àwọn yẹn. Torí pé kán lè gbé ẹ travel lọ ṣe nání fún ọmọ tá àti confam bóyá okay o Mohbad's blood àbí kò ṣe Mohbad's blood o. Àti mọ̀ náà wọ́n sì sọ ni àti mọ̀ until tán bá ṣe DNA tó jẹ́ pé DNA yẹn wọ́n dẹ̀ ṣe with proof tó jẹ́ pé everybody rí pé yes truly pé this is Mohbad's blood, then we will appreciate it and we will celebrate that. But gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí pé ọmọ Mohbad ṣé a ti ṣe DNA tẹ́fí sọ pé ọmọ Mohbad ni, ẹ jẹ́ ká ṣe DNA kìíní ká ṣe kejì ká tún sọ pé okay o this is ọmọ Mohbad o, káwa náà dẹ̀ embrace ẹ̀. But èwo wá ní pákúrúmọ́ tẹ́ ń ṣe káàkiri lọ́dọ̀ àwọn kinní kan ìyá ọkọ. Àtẹnujẹ yín pọ̀, sorry to say ma, àtẹnujẹ yín pọ̀, ó dẹ̀ wà so obvious and you are too bitter. Ó kò wà bitter towards everybody, all the true justice fighter. Ó tilẹ̀ tó wá mú bitterness ẹ̀ mọ́ báyìí sí, ó tilẹ̀ wá fi focus sí orí àwọn anti-justice, àwọn tó against baba Mohbad. No, ó fi bitterness ẹ̀ lọ sọ́dọ̀ àwọn yẹn mọ́, but àwọn baba supporters yẹn, òun ni bitterness ẹ̀ face. Ọlọ́run ṣàánú ẹ̀ Rich Grace. Gbogbo pé òun lè jọba ọ̀run, you are a pure manipulator. Ṣé o rò pé ojú ò máa tètè bá ń gbọ́rọ̀? Ojú gan èèyàn lọ́pọlọ náà tó máa fi mu, tó máa fi assimilate ọ̀rọ̀ tó ń sọ náà, tó máa fi digest, tó máa fi mọ̀ pé okay this person she's genuine, this person is manipulator bọ́n ṣe operate ló ṣe wá operate náà. Ó wá jókòó wá fẹ̀yìntì pé wá address àwọn ọmọ ẹ, wá address àwọn tó kójọ àwọn kinní kan. Meanwhile àwọn tó dẹ̀ wò pé òun wá address tó ń sọ̀rọ̀ sí ṣàkàṣàkà yìí, mélòó nínú wọn tó ti send owó sí ẹ? Mélòó nínú wọn tí wọ́n ti send owó sí? Kò sí. Mélòó nínú wọn tó ti fún nìkan rí?
ló ṣe mú ló ṣe wò pé òkè ò pé kó wá mú kó wá fún wọn ní instruction o pé after tí bá ti sọ̀rọ̀ sí yín o gbogbo yín ó yá ẹ panu mọ́ o ó yá ẹ wá bẹ̀ mí gan if possible kẹ wá sọ pé mọ́ mi rí ẹ má bínú mi mọ̀ pé ọ̀rọ̀ yẹn máa ṣe bẹ́ẹ̀ yẹn ẹ wo ẹ jẹ́ fẹ́ lòmí láàyè kó sọ̀rọ̀ jàre ẹ ṣé ma God bless you ma. Thank you. So, Thank you, Mommy Larry. Thank you so much. Mommy Titayo, Yemi, God of Justice. Good evening, ma. Ekpele. Thank for what you do in justice. Thank you for standing for the truth. May God bless you. You are a peacemaking person, and I so much respect you for that. I greet everybody, all the panelists, Mommy Larry, Sex Me, Sister Yemi, Mommy Jumi, Sister Rock, I'm sorry, Mommy Arikiade. Oh, you know, my sister. You change your name all the time. Anyway, and all the commenters, may God bless all of us, and peace and reign among all of us. With what, please, I just want to appeal to all of us that are commenting and that are listening to these people talking, to listen properly so that we don't, all of us that are, what's happening? So that we don't get people mixed up or misunderstanding. Mommy Larry did not, he didn't blame any of those ladies. And because I'm still going to talk, we'll say what he has said. I said that the best bet is not to, you can have a relationship, start a relationship wherever I can be for, where you are, but it's always safer to have your own relationship far from where, people will know you, for example, where you work, and, like in a place like this too, because you can't say people will not know. And when people start knowing, it gets messy. It starts like what we are treating now. Especially what then our men too. They should know best, but I will be gangan ni ka lo brain wa. So, and I wish these two ladies best of luck. They will find somebody that will make them happy, and they will find peace as well. Even our brother as well, God will teach him what to do in this manner. Now I'm going to go to Mommy Rich Grace, the super story woman, because what she has been saying, she started telling all these stories. Talking there, in fact, lánàá yẹn, ojú dẹ̀ gbà mí tì. Yes, people respect you. Even àwa that big pay, yeah, because I'm actually far older than her. Ojú tì mí. How can you behave like this in our midst? You are so highly respected, and we trusted you so much. Ẹsẹ̀ wo la dá? Kí ni bàbá Mohbad say? You brought yourself like somebody who is so genuine, but with everything that is playing now, you are not genuine at all. You are not genuine. Àwọn ọmọ tán respect and call you mommy, and they are coming because they will trust you because you call yourself a pastor, a woman of God, and you are preaching and cabasing and fasting. So people will come with their problem, they come and tell you
but you are not ẹ wá ń gbé wọn lọ sí ibi tí wọn mọ̀. Ọmọ ìgbé advice wá fún ẹ, and you didn't treat. Instead of that, you gave her a terrible story pé ìyá tó bí ẹ lọ́mọ gan o bá sọ̀rọ̀ for years. So is that a good thing? Tí o bá bá ọ̀rẹ́ ẹ sọ̀rọ̀ pé kó jọ àwọn ọmọ tó bí, is that a good mother? Is that a good mother's advice? Then o tún wá ṣe pátápátá o ní o fẹ́ gbé lọ sílé arọ, and you call yourself a Christian. Ṣé ká ti wá sọ pé ilé ọ̀rọ̀ ìbílé arọ? Ṣé ká ti wá sọ pé ọ̀dọ̀ arọ òun lẹ ti lọ parí iṣẹ́ bàbá Mohbad? Ìsí àmọ́. Thank you, ma. Because like from what we had yesterday, in fact, believe pé anything is possible. Pé bóyá ọ̀dọ̀ arọ not to look parí iṣẹ́, because for Baba Mohbad to have actually start behaving like what he did, but because we love him, the man is confused. So, and thank to you that you say, oh, I mean, you are closer to us, so it's so easy for you. So I've gone to Aro Case's place to go and do whatever you have done. So you and then àwọn critical thinker. Aláìdáni aláìdádójútì ni obìnrin. Adójútì ni in fact bó sùn lánàá mo tún wà. What? So Bayo Billion, gbogbo àwọn critical thinkers, you hated them, you disliked them because they did not allow you to go your way. They did not allow you to do the horrible things, like going with Baba Mohbad to Naira Marley's house. How? As what? Mommy Tayo, you can see that it was this woman all along that has been making people to mock Baba Mohbad. Yes. She has been the one throwing Baba Mohbad under the bus all this while. Now, now she advised Baba Mohbad to, that they should go to Naira Marley's house together. Sure you get? Yeah. They will snap Baba Mohbad at the gate of Naira Marley. They will post it or do the video. Yeah. Now, won't they say that it was the critical thinkers that asked them to go? Exactly. And you keep quiet as if you don't know anything. You see that this woman, the way she moves, her movement dictates that she was sent into this justice for Mohbad. Yes. She's setting Baba Mohbad up. Baba Mohbad has not even gotten to that extent. People want to take off his head from his neck. And so now you now take him to Naira Marley's house. For what? As what? What will he say he is looking for? As like ṣé ó fẹ́ lọ bẹ̀ Naira Marley ni fún owó ọmọ ẹ̀ àbí fún kí ni ikú tó pa ọmọ mi? Wọ́n sọ pé. So I was like, who are you? Àwọn ìwọ àti ta ló jọ ro èrò yìí. So mo ṣáà wò pé kí ló ṣẹlẹ̀, ṣé wọ́n ti dá ẹjọ́ tó bẹ́ẹ̀ ni? The DNA we said we are looking for, we've not even gotten to where we are going. Ó ṣe wá jẹ́ ilé Naira Marley ni ó fẹ́ gbé bàbá lọ ṣe kò tí in fact ó ti fẹ́ da orí èèyàn rú lálẹ́ àná yẹn. Then ó tún wá sọ pé so táwọn bọ̀bọ́ yẹn ò bá sọ pé láyé pé kẹ́ má lọ because orí wọn náà máa padà fi fàgbọ́n tẹ́ bá lọ, because you are never going to come out to say ẹ̀yin ni o advice yín ni wọ́n máa kó gbogbo àwọn ẹni ẹlẹ́ni papọ̀. Then you say you are going to Abuja. Àbàṣe nǹkan Olúwa gbàyàn lọ́wọ́ àwọn ọ̀tá. Ẹ fẹ́ lọ sí.
ẹ fẹ́ lọ sí Àbújá lọ ṣe kí ni as what? Ibo ni ìyàwó bàbá Mohbad máa wà? Bí ìyàwó bàbá Mohbad ò tiẹ̀ ní gbójú síta bọ̀ pé òkè o ká lọ o tẹ̀lé mi lọ sí kó má kẹ́mi nìkan má nìkan sun orí bẹ́ẹ̀dì. Ó ṣe wá jẹ́ ìwọ ni ìyá Arísígèètì, ìwọ ló máa lọ wọ́n bẹ́ẹ̀dì bàbá Mohbad àbí wọ́n máa lọ rẹ́ǹtì yàrá fún ẹ with money? It doesn't really make sense at all. Ẹ ti ẹ̀ wá ní tìjú mọ́ gan, ẹ ní tìjú at all. Ìtìjú yẹn ò jẹ́ kẹ́ ẹ rorí mọ́ rárá pé kí làwọn èèyàn máa sọ? Kí làwọn èèyàn máa sọ? Yeah, Mommy Titayo, Mommy Titayo, that was the reason why Rich Grace was dragging Baba Mohbad's wife. Cursing Iya Mohbad. If you go to where she cursed Iya Mohbad, as if Iya Mohbad should enter her grave that very time. As if she should enter her grave. As if none of those women should stay alive, so that she can solely enjoy Baba Mohbad. Yes. How can you want to take over somebody's assets? Or you don't know that Mohbad is Iya Mohbad assets? Pẹ̀lú bó ṣe ṣorí burúkú, Iya Mohbad is still the mother of her son. Yeah. Even like Bọ́sẹ̀dé, ó lè máa ṣe orí burúkú tó máa ṣe ìyá abiyagba tó. Nobody can be Mohbad's mother except her. So it's just gbogbo abiyamola wà lórí bíbáyìí. We are still not going to allow you to take over our space. Torí tó bá yá a sì máa padà wá bá Bọ́sẹ̀dé. You never going to. Royalty yẹn àfi tó bá jí látọ̀dọ̀ bàbá Mohbad. Àfi tó bá lọ jalè owó yẹn látọ̀dọ̀ bàbá Mohbad kò lè kàn ẹ́ Rich Grace. Kò lè kàn ẹ́. So ibo ló ti wá gangan? Thank you, ma. Who sent you to us? Ṣé láti inú palace ni? Ṣé gbà tó ti kọrin gbà yẹn tó ti múra bí yóò ṣàǹgbà yẹn tó dẹ̀ ń dárúkọ Ọlọ́run tó ní kàn lọ bẹ̀bẹ̀? Ṣé wọ́n ti wá halẹ̀ mọ́ ẹ tán dẹ̀ sọ pé òkè ọ̀rẹ́ máa ṣe léè tó ń ṣe ṣùgbọ́n a máa fi ẹ́ ṣe kíní sáàárín wọn ni kó wá máa act bí pé wà pẹ̀lú wa? Who knows? What are you? Who sent you? Bí àṣà Latin a ní who are Grace? Who are Grace? Èèyàn kan ló bẹ̀rẹ̀ pé tó who is Yomi? Ó ní ń gbọ́ Yomi. Who are Yomi? Who are Grace? Grace. So, that is that. Then Grace, this Grace, ṣé Sansitu ló sọ fún wọ ìyá ẹ̀ pé kó má dárúkọ Wùnmí mọ́. Gbogbo all your analysis like you are coming now. Ó ṣe mistake láti dárúkọ Wùnmí mọ́. Ọmọge oníbàálẹ̀ tó ti ẹ̀ ń sọ gan, ó sọ mọ́. You are not talking about that. Thank you, ma. Àwọn tó ń ja justice tán wà lẹ́gbẹ̀ẹ́ bàbá Mohbad. Àwọn ló kọjú sí. O make sure pé you are driving everybody back. Ìkà ni ẹ́ o, ìkà ni aláìda èèyàn ni ẹ́, abiyagba ni ẹ́, ṣùgbọ́n gbogbo èrò ẹ pátápátá. Ìtumọ̀ sọ pé mo ti ẹ̀ mọ̀, Mohbad yóò gba justice. Ṣé bí Mohbad ṣe fẹ́ gba justice ní Rich Grace? Gbogbo àwọn tó yẹ kó help bàbá yìí, ó lé wọn sẹ́yìn, ó dẹ̀ ń sọ pé Mohbad yóò gba justice. Ó máa gba justice lábẹ́ ẹ̀. Anyway, àṣírí ẹ̀ máa tú ni all the time. You can never go forward ibi tó dé bọ̀. Bí mọ́mí Comfy ṣe sọ, jẹ́ ká rí ẹ lọ́nà Kòròdú. Tá a bá rí ẹ lọ́nà Kòròdú báyìí, kí lè máa gbé ẹ ní àgbàyà burúkú lọ́jọ́ kó sílé. Àwọn tí ọba mọ̀. Ẹ ṣe gan, ẹ̀yin èèyàn má fọ̀rọ̀ yín lọ mọ́ because níṣẹ́ ló máa sọ pé ò bá ìyá òun sọ̀rọ̀ for many years. Níṣẹ́ ló máa ní kẹ́ má bá ìyá àti bàbá yín sọ̀rọ̀. Ẹni tó lọ́kọ ńlé gan, ó máa ní kó yà fọ́kọ ẹ̀ kó má bá sọ̀rọ̀ because ẹni bí olóma advice. Do you know why she said so? Do you know why she said so?
Ṣé mọ̀ pé she's used to taking over somebody's thing. Yeah. She's used to taking over somebody's property, somebody's assets. You know that she wanted to take over Mohbad from Iya Yeah. Mohbad. Yeah. Now, she now wanted to take over Rich Grace. I mean, Ishmael Grace. from his mother. Ah. Do you Hey. understand? Now, Yeah. that was why she said, even me, I don't used to talk to my mother, so that Ish we have reason not to even mind her mother, mind his mother Hey. again. Go. So that any proceed from Ish talk We'll be going directed to her. So she will not be saying, Ọmọ mi ni, Àkànní mi. So that love that each talk was supposed to be seen from his mother, that his mother was supposed to be saying Àkànní mi, but Rich Grace has now diverted it to herself. So each talk, knowingly or unknowingly, unconsciously, will now be seeing Rich Grace as his mother. Ó ti ká ojú TikTok yẹn. So, TikTok á lè máa ṣe bí ọmọ máa fún ní nǹkan, máa fún lówó. ẹ wo nǹkan tó ṣe láàrin méjì yẹn. Ó advice TikTok pé kó mú picture lady Grace wá. kó lọ fi hàn bọ̀bọ̀ pé kó lọ fi hàn Sister Tóyìn. Ó wá tún advice Grace pé kó máa bọ̀ lọ́dọ̀ òun, kó mú jáde lọ. Lọ sílé arọ. Ó ti ń ṣe síbi méjì nìyẹn. Ó ti ṣe. And in both of them, she wants to be the mother-in-law. Grace will see her as my mother-in-law. She will be collecting from Grace, collecting from Ishto, collecting from anything from Mohbad. Kò lè rí ilẹ̀ gbà lọ́wọ́ tó That was why she's creating awareness on that Just Me platform. She wanted to be anything from Dre Nation. She'll be stylishly taking it. I'm the mother-in-law. As if Dre Nation should be sending her something. She will now collect Dre Nation's contact. She will be contacting Dre Nation. Thank you. She will now make Dre Nation see her as the mother-in-law. She loves to take over people's things. Ó ní kí Ish mú picture Grace kó lọ fi hàn Sister Tóyìn. Ó fẹ́ tẹ́ Sister Grace, ó fẹ́ tẹ́ lọ́rùn. Ó ní òkè máa bọ̀ jẹ́ kí mú ẹ jáde. Ṣèké ṣáájú èèyàn, ṣèké ṣáájú ó lè. Ó ti finish àárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà. Yeah. Ó ti finish àárín wọn náà. Yeah. You tell me as if I'm a good person. God bless you for this. Rich Grace destroyed that relationship. Yes, she did. She was the one. Nǹkan tí mo kàn fẹ́ sọ kí n tó máa lọ ni pé all of us we should, now that we have seen what happened, this Grace destroyed the justice for Mohbad in our group. She did that and she will not stop. So, but my advice to the other people now, those of you that might be standing over the fence and happy, that think that, look at them, they are fighting. There's no need for you to be happy because this is a phase that is going to pass. And that will not derail us. That is not going to stop us from focusing on what we are focusing. We are just human. So don't be happy or don't think we don't know what we are doing again. God has actually shamed whoever that is destroying us, which is Rich Grace. So just go and sleep. Don't think that, I didn't want it daru. Torí ẹ̀yin ẹni bí ni gbogbo yín. Àṣírí gbogbo yín dẹ̀ máa tú the rest of you that we don't know yet. Ẹ ṣé gan, Sister Comfy, God bless you. God bless all of you. Thank you so much for your contribution. Mommy Yemi, welcome, ma. Mommy Comfy, Kalema. Kalema. Everybody and the panelists and the commenters.
lórí ọ̀rọ̀ ish Sister Toyin and Sister Grace. Ẹ má jẹ́ ká blame àwọn obìnrin méjèèjì yẹn. Exactly. Both of them fall into a victim of grace. Ẹ má ti fi ṣẹ́rí ish Grace lo ish. Ó lo ish láti penetrate Grace ni. Ó wá rí pé Tóyìn pèpèrèǹpè alákànkẹ́ ó máa ń fún òun ní ìkọ̀kọ̀ tó mọ̀ pé ọmọ ògbóró nìyẹn. Alákànkẹ́ mi. Tó bá yá á súnkì. Ó ti wá rí because ìṣe tí sọ̀rọ̀ tán ó sì máa gbẹnu sí Mike. Ìṣe ti sọ àṣírí Grace tó pọ̀ fún ìyá ẹ̀ o, fún ìyá Rich Grace o. Ẹ má ká má máa gbé sílẹ̀ àwọn máa pe ìyá Rich Grace ní òbóbó nìgé. Máa pe Grace ti girlfriend Rich. Ṣé wàá rí kò kàn ṣe pé ìṣì kọ́ dédé decide pé kò lọ fi fọ́tò wọn Tóyìn pèpèrèǹpè o. Ìyá wèrè yìí ló ní kó lọ fi fọ́tò wọn Tóyìn pèpèrèǹpè because ó mọ̀ pé ọmọ ògbóró ni Tóyìn pèpèrèǹpè. A ní tó bá ti fi fọ́tò wọn Tóyìn á ní fọ́tò ẹ̀ lọ́wọ́ Tóyìn á ṣiṣẹ́ lórí. Ó tún wá fa Grace mọ́ra kó fẹ́ mi lọ sí ilé. Wọ́n fẹ́ mú lọ sí ilé wọ́n fẹ́ mú Grace lọ sí ilé arọ. Ẹjọ́ ṣé yẹn jẹ́ gẹ́gẹ́ bí ilé bàbá Adébóyè ni o àbí ilé Oyèdèpọ̀. Ó rí pé Grace ó jẹ́ ọmọ tó máa bùsàbùsà. So ó dẹ̀ fẹ́ try kó fà á mọ́ra láti máa gbàtọ̀wọ́ ẹ̀. Ó mọ̀ pé tóun bá ń gbàtọ̀wọ́ Tóyìn tó bá yá ìyá ṣí òun fún mi pé ìyá kí ló dé. Àwọn ọmọ sùúrù lórí mọ̀ pé ìyẹn sán lórí ó mọ̀ náà. Bọ̀ tó fẹ́ fa Grace yẹn mọ́ra ó wá fẹ́ dàárín Tóyìn pèpèrèǹpè àti Ishtok náà kò tún fẹ́ kí wọ́n ṣọ̀rẹ́ mọ́. Ó wá sọ fún Tóyìn ó wá sọ fún ọmọ mi kan fi ẹ̀wẹ̀ má pàtẹ́wọ́ mọ́. Ó wá ń sọ fún ẹ má pàtẹ́wọ́ mọ́ ẹ̀. Ọlọ́run ẹ má pàtẹ́wọ́ mọ́. Torí Grace lórí ọ̀rọ̀ Grace Olúwa gba ọpẹ́ wa. Àmín. Grace Ògo born again mo fẹ́ kó lísìn dáadáa torí mo rí pé o ti wà níbà wọn mi kan fi òmò gbà tó wọlé o ti wọlé. Ìgbà tó ń ṣe ilé Pásítọ̀ Adébóyè àbí ilé Mountain of Fire àbí ṣọ́ọ̀ṣì bó ló lọ ná. Ó mú Grace lọ síbẹ̀ Redeem ló lọ kò mú lọ sọ́dọ̀ bàbá ẹ̀ tó mu tí pẹ̀lú Ọlọ́run o kí wọ́n lè de Ishtok mọ́lẹ̀. Ilé arọ ló lòun fẹ́ mú lọ. Ẹ jẹ́ kẹ́ka tún bá Grace dúpẹ́ tí wọ́n ti lọ da kádàrá ọmọ lé lọ rí. Tí wọ́n ti lọ bá arìn àjò ayé ẹ̀ jẹ́. Grace gan. Mọ̀mí kan fi máa bá yín jà mo ní mi ò ṣe fíìmù ẹ má pàtẹ́wọ́ ẹ má ànáhùn. Grace gan ó yẹ kó máa dúpẹ́. ẹ má bínú mò ń bá Grace dúpẹ́ ni ṣó ti yé yín tó bá ti di ìgbà pé ká dúpẹ́ já dúpẹ́ ká má jẹ́ abáramóore jẹ tí ẹni ẹlẹ́ni tó bá lọ di ẹni tó ní ẹ̀tẹ̀ ńkọ́ tó lọ da ẹ̀tẹ̀ sí lọ́wọ́ tí èṣù bá lọ gba tó ẹ pé Sister Toyin ó lọ ní ẹ̀mí èṣù tó lọ da ẹ̀tẹ̀ sẹ́ni ẹlẹ́ni lára báwo ló ṣe fẹ́ rọ́kọ̀ mi. Irọ́ ẹ̀yin ò tí ò dá lókun pé ká fi Rich Grace ká fi ṣèyá olórí burúkú Rich Grace ẹ má bínú ẹ má sọ̀rọ̀ yín lọ. Mọ̀mí kan tí understand àárín yẹn Tóyìn pèpèrèǹpè gan kọ́ ló máa ṣiṣẹ́ yẹn Grace fúnra rẹ̀ Ògo born again ló máa ṣiṣẹ́ yẹn wọ́n wá dílé Tóyìn lórí ni. ọmọ ọ̀sàlẹ̀ Èkó làwa ọmọ ọ̀sàlẹ̀ Èkó lèmi àwa mọ bó ṣe ń róòlù. A wá sọ fún Ish
a ní fọ́tò tó lọ fi wọn tèmi yẹn Tóyìn yẹn o a ní kó má jẹ́ pé àìsàn tó ń ṣe ọmọ Grace kó má jẹ́ pọ́wọ́ ẹ̀ ló ti wá ìṣì náà òun náà fẹ́ believe wọ́n wá tún di ẹrù tí ò ṣe ti Tóyìn wọ́n á dìlé lórí àwọn méjèèjì ló yẹ kó máa dúpẹ́ torí pé Akèrègbè ó tètè júwe okùn àwọn méjèèjì tètè mọ owó èèyàn tí Grace jẹ́ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta they don't need to fight ó lè dùn Grace ó lè dùn Tóyìn ó lè dùn Ish but èmi ò tẹ̀ fẹ́ mú ti Ish mọ́ torí kò sí tó kàn mí ọkùnrin lòun bọ̀ ṣẹ́rí tí obìnrin yẹn àwọn méjèèjì ó yẹ kí wọ́n dúpẹ́ because ibi tí Grace máa bá ayé wọn dé ayé wọn àfikọ́ kàṣà máa dúpẹ́ so mo fẹ́ káwọn méjèèjì kí wọ́n jọ both Grace both Temi should calm down ẹ sì dẹjú sílẹ̀ ẹ sì máa rí mú then rí ìṣìtẹ́ ló yọ ọ̀bẹ ẹ má ti jẹ́ ká bìlíìfù Grace nìkan ló mọ̀ láàkàn ààrẹ ìṣìtẹ́ ló yọ ọ̀bẹ tí mo bí a Grace òbóbọ́nẹ̀gẹ́ náà ló dá náà yẹn náà tẹ̀ tí mo bó ṣe ń lọ ẹ ṣàjẹ́ kí Grace àìtí rí ẹ ọ̀dọ̀ Young Daddy mo ti gbọ́ voice ẹ just calm down Tóyìn calm down ẹ ṣàjẹ́ àdúpẹ́ pé kò jù báyìí lọ ìyẹn bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan mo tún wá fẹ́ kẹ́ bá mi fa Dre Nation you may not be here you may see this video later let me speak in English a little bit Dre Nation you are going in a direction of destruction you will think which Grace is closer to Baba Mohbad and you are going to fall in a victim. Dre Nation, stay on your lane. Which Grace is not a family member of Aloba. If you don't understand word of God, Dre Nation, go to the Google Bible and be reading from there. Don't allow Rich Grace to deceive you with the word of God. You live in diaspora, Dre Nation. Whether you are the Mohbad girlfriend or you are the sister boy, I used to hear Dre Nation. Mommy, tita ye je drop yín náà ṣẹ́gbọ́n mà. Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Please, Dre Nation, be careful of this woman. Don't give her your connection, your contact at all. Talk less of you showing her the baby, your baby picture. That this is a Mohbad picture, baby. Look at the picture. Don't try it, Dre Nation. Stay on your lane. You and just me. Don't trust anything concerning Rich Grace. She's already close to you. Not that maybe she's a bit close. No! Grace is already close to you. And both of you are making some move. But you will regret it at the end of the day. I swear with the living God. Dre Nation, be careful. Pull back. The way you are doing your show, throwing your sub, this is Mohbad's son. I will speak to Aloba at the right time. Stay on your lane like that. I beg you in the name of God. I beg you in the name of God. By the time they will use Bible verse to preach to you, your son may sleep or your daughter may sleep. It will never happen to you. May not wake up again. No. Don't think they are born again. No. They are not born again. No. Dre Nation. This one, they are Babalawo born again. Forget. Just stay on your lane. Don't trust anybody. The only person you can trust is Baba Mohbad. And plus, Iya Mohbad, because she's the real mother of Mohbad. Forget about what she's doing now. She's still your mother-in-law. If you have a son or a daughter from Mohbad, Iya Mohbad is still the owner of that baby and Baba Mohbad. Not Rich Grace. I don't know her surname is not Aloba. Her surname is not Aloba. Her surname is Obobon again, not Aloba.
So be careful of her. Please, Dre Nation, stay on your lane. Then number 3, Yari Grace Esumobi. Wọ́n lé àgbà kí n wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́, orí tí yín ṣe wá burú náà. Ìgbà tẹ́ fẹ́ fi ọkọ yín lẹ̀, tẹ́lẹ̀ fẹ́ tẹ̀lé ọkọ lọ́kọ lọ sí Àbújá, ẹ jẹ́ gẹ́gẹ́ bí ìyá Mohbad. Àbẹ́jẹ́ gẹ́gẹ́ bí ìyàwó tó wà lé bàbá. Ẹ jọ̀ọ́ kí ni tiyín? Kí ni tiyín láti tẹ̀lé wé bàbá lọ sí Àbújá? Tá bá tẹ̀ sọ pé ẹ fẹ́ tẹ̀lé wọn lọ sí Àbújá o, ẹ fẹ́ lọ o, ẹ fẹ́ padà. Nígbà tó ń ṣe pé wọ́n ní kẹ́ tẹ̀lé wọn lọ sí Ìkẹjà, kẹ́ padà lọ́jọ́ yẹn. Ẹ jọ̀ọ́ màmá, ẹ jọ̀ọ́ hòtẹ́ẹ̀lì ibo lẹjọ fẹ́ sùn? Ṣé hòtẹ́ẹ̀lì ibi tí bàbá bá wà lẹ́yìn náà fẹ́ wà? Torí mi fi bẹ́ẹ̀ mọ Àbújá, mi tọ́ ẹ pé bí irú àjánìsìn bá júwe gbogbo ẹbẹ̀ yẹn fún, but bí atẹ́yìn bá wà ní street kìíní, bàbá wà ní street kẹwàá, àbí kò yé mi yín. Ṣé gbogbo ìtọ́lẹ̀ ti gbà lẹ́kọ̀ọ́ kò tí ì tó yín, ẹ tún fẹ́ tẹ̀lé wọn lọ sí Àbújá lọ gbà mí? Ó tẹ̀ kẹ́ máa tijú lẹ́kọ̀ọ̀kan. Kẹ̀dẹ̀ wá wọ́n àwọn kìíní burúkú báyìí, wọn ò ní tìjú o. Wọn ò ní tìjú rárá. They don't care. Wọn ò ní tìjú o. Irú àwọn èèyàn báyìí kò sí nǹkan tẹ́ lè sọ. Wọn ò ní tìjú. Ó ti pẹ́ tó ti ń ṣiṣẹ́ yẹn bọ̀, a tètè fún ráńgbà tí Jókèm àti Làtí tó kọlẹ̀ out. Ìgbà ló ti ń jẹba rí tó lọ sí Corona gbà yẹn, á wọ skirt gbogbo àfún papá pàmò lára báyìí, á wọ tọ́pù lé lórí kí bàbá Charlie máa rí ṣéèpù yẹn. Ẹsẹ̀ rí tìrìkò báyìí, ẹsẹ̀ pépé náà. Sister Yemi, ẹ jẹ́ n tún rán yín létí nígbà tó bẹ̀rẹ̀ sí ní wọ bí something like that yẹn. Ó wá dégbà kan, ó wá bẹ̀rẹ̀ sí ní òun náà wá ń wọ white top. Bàbá Mohbad á wọ white, òun náà wá wọ white top. Wọ́n wá jókòó, wọ́n wá fi ẹ̀gbẹ́ kẹ̀gbẹ́ báyìí. Wọ́n wá di àǹkó wa láwọ̀. Ẹ tẹ̀ wò ní ìsìn, irú àwọn báyìí nìsín. Tábà tẹ̀ wá lé pẹ̀lú ọkọ wa pàtẹ́ fẹ́ ṣeré, tọkọ wa bá fẹ́ láwa látẹ̀sẹ̀. Ẹ jọ̀ọ́ ṣẹ̀ṣẹ̀ elephant yẹn ni bàbá fẹ́ láwọn. Ẹsẹ̀ kankan bí elephant ló ṣe rí. Kéèyàn wà kó má ní tìjú. Ẹ jọ̀ọ́ kí ni ti ẹ̀yà yìí? You have no business kó máa tẹ̀lé ọkọ lọ́kọ. Láti pé kẹjọ lọ sùn, kẹjọ lọ síbi kan tẹ́ pé máa sùn ọdún bẹ́ẹ̀, ọjọ́ kejì lè máa kúrò bẹ́ẹ̀ ọjọ́ kẹta. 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 Ìdíà náà, ẹ máa sọ̀rọ̀ Joseph Olúwabámiwá lọ, àwọn obìnrin ni wà náà. Ó dàbí kí olórí gbígbẹ tó wà lẹ́kọ̀ọ́ yẹn ní ìsìn Sanwó-Olú kó tó sì kí n ṣe máa ṣe yẹ́sà bọ́dọ̀ tá a bá ti jọ gorí bẹ́ẹ̀ wẹ̀ mi akọ̀gbọ́ Babájídé Sanwó-Olú my dear, àbí nǹkan tí máa sọ kọ́ nìyẹn because a ti jọ débẹ̀ ni. Òun àwa jáde wa máa gbọ́ Joseph alátàjú máa fakọ pé lórí live rẹ̀ Joseph Olúwabámiwò. Ìjọ yẹn mo kọ́kọ́ gbọ́ Olúwabámiwò mo ní ṣé ìyá ìtú fún bàbá ẹ̀ lórúkọ ni? Àṣé orí bẹ́ẹ̀dì ló tẹ̀sí gba full name yẹn tán. You have done a lot of damage in this justice for Mohbad. Kẹwàá wòye olórí burúkú tó fẹ́ ti bàbá yìí lọ sílé Naira Marley yìí o. Wà wá ti bàbá oníbàbá lọ sílé Naira Marley. Ó kọ̀ lè sọ bàbá pé ok ẹ dúró ẹjẹ kí sáré mè fún èèyàn kan pè mí. A kò snap bàbá yẹn lẹ́nu gate òun náà lè á tún jù fáwọn tó yẹ kó jù fún. Ọ̀ kó ti sọ fún èèyàn kan kó tẹ̀ láwọn kó ṣàmọ́bi tó máa dó sí tó ti máa snap. Àtìgbà yẹn ló ti mú York Daddy ló ti mú sọ́wọ́ o. York Daddy náà ò jẹ́ fúnra. York Daddy ẹ má bínú tí sọ́ọ̀bù bàbá yìí ẹ̀yin gan balùbalù yín gan pọ̀. Ẹ̀yin gan wọ́n ti fi born again wọ́n ti fi kó yín lómi ọbẹ̀ jẹ. Ẹ gbàgbé ẹ̀. Báyọ̀ Bílọ̀ ọmọ fracas ní àjọ mọ́ra wa lórí Facebook ní ìyá yẹn lè bá Báyọ̀ Bílọ̀ dọ́ gbogbo rádaràda ìwò. Ó ti fi ọ̀rọ̀ Bíbélì ó ti fi wọlé sí York Daddy lára.
York Daddy náà ti wá rí sign but by the time tí York Daddy máa pull back ìyá yẹn ti ṣiṣẹ́ jìnnà. York Daddy ẹ múra o, she's still coming back o. Kékeré lélẹ̀ tẹ̀rí o, kàsàkàsà ṣe ń bọ̀. Irú àwọn èèyàn báyìí ò kì í dẹ́yìn. Wọn kì í dẹ́yìn bọ̀rọ̀. Ìrísí dàbí Ìyábọ̀ Òjó ni àfi tó bá kú, àfi tó bá parun. Wọn kì í dẹ́yìn bọ̀rọ̀. Ẹ gbàgbé ẹ̀ kò sí nǹkan kẹ́ ẹ pariwo kókó dẹ́yìn bàbá Mohbad kó lè dẹ́yìn. Kó lè dẹ́yìn mi lè parọ́ fún yín. Àfi tí bàbá Mohbad fún ara wọn bá lé wọ́n bá dẹ̀ lé wọ́n bá rí pé ibi tí bàbá ti sùn tó ti snap ó náà ti snap bí Ìyábọ̀ Òjó bàbá rògbò nìyẹn o a máa fi blackmail wọn. bò mélòó nǹkan mélòó lè fẹ́ kó sí bàbá oníbàbà gan lórí náà kí ló dé ṣe fẹ́ pa bàbá yìí o ẹ fi bàbá yìí lọ́rùn lẹ̀ ẹ ti jẹ́ kó tiẹ̀ nísinmi òun lọ́mọ ẹ̀ kú òun ló tún wà nínú ìlà ìlò àwọn olórí burúkú Wùnmí tó máa ṣòfò dànù kò sínú ìlà ìlò bẹ ṣe ń kó bàbá sínú ìlà ìlò Wùnmí tó pa ọmọ ológo mọ́ bàbá ìgàn lọ́wọ́ gan fòwú ẹ̀mí ẹ̀ bẹ ṣe ń fòwú ẹ̀mí bàbá yìí wọ́n tún wọ̀ Rich Grace náà sínú ayé bàbá yìí aláàbọ̀ lọ́wọ́ African TV àṣẹ sátáláìtì míì lélẹ̀ tó tún bọ̀ ẹ̀ tó máa dàbí pé wọn àti bàbá wọn understand ara wọn bí bàbá ka verse 29 wọn ka verse 30 tí bàbá pe Jeremiah wọn pe James tí bàbá pe Revelation wọn pe Luke bàbá ti mọ̀ bàbá ní èèyàn Ọlọ́run bàbá gan ò tí understand gbogbo èèyàn náà ni bàbá máa ń gbára lé èèyàn Ọlọ́run lọ́kọ̀ fi ti bàbá yẹn anyhow. Ẹ jọ̀ọ́ torí ọlẹ́ fi bàbá yìí lọ ẹ jẹ́ kí bàbá yìí nísìnyí ẹ jẹ́ kó nísìnyí òbò born again ìwọ̀nba tí wọ́n dóye náà gbé tó kù lọ fún bàbá 75 years ní ilé fi bàbá oníbàbá lọ́rùn lẹ̀ at least ẹ pọ̀ ní ìdíìmù yín bẹ́ẹ̀ náà tó bá lè mú ti tó wà lè mú mi inú ṣọ́ọ̀ṣì yín náà ẹ ṣáà pọ̀ ẹ pọ̀ kérúbù ni bàbá náà bàbá ò ń ṣe rìdíìmù fi bàbá oníbàbá jẹ́ kí bàbá yìí jẹ́ kó sinmi kọ́ yẹ pé orúkọ bàbá ń gba ní every time kí ló dé ẹ ṣàánú bàbá yìí ẹ tẹ̀ jẹ́ kó mú mi kó fi kọ́ọ̀pù kan lẹ̀ ìwọ yìí náà ló ń da gbogbo ẹ̀rú ìwọ yìí ló ń da gbogbo ẹ̀rú kò tí ì dẹ̀yìn ọmọ mi kan fi kò tí ì dẹ̀yìn o òun nìkan kọ́ o òun àti kinní kan tó rí ráńdù kan báyìí ẹ mọ kí lorúkọ ẹranko yìí o tó bá dìde dúró kò sí bó ṣe dìde dúró náà tán kò ń ga ju báyìí lọ ìyẹn Bọ̀súnmọ́lá yẹn àwọn méjèèjì yẹn ló ń confuse bàbá yẹn náà kó má lọ sọ́dọ̀ VDM ẹjọ́ kí ni ti yín pẹ̀lú VDM ọdún tí bàbá ń ṣe live náà tá à ń sọ pé bàbá tá à ń kọ́ pé bàbá please let VDM involve VDM with the DNA olórí burúkú Bọ̀súnmọ́lá náà kọ́ is VDM a god kìíní kan tẹ́nu ẹ̀ máa ń dòbẹ́ ẹni tó di omi gbóná sẹ́nu yẹn is VDM a god we know VDM is not a god but nǹkan tí VDM ń ṣe ìwọ àti ìyá ẹ̀ Rich Grace ẹ̀ lè ṣe ẹ kò ń ti bàbá yẹn ń ti ayé bàbá yẹn ń ti síbi ẹ̀ ń ti sọ̀rọ̀ kí ló dé York Daddy ẹ má bínú o ẹ múra lẹ o she's still coming back for you in a big way kékeré lélẹ̀ tẹ̀sí rí yìí kékeré lélẹ̀ tẹ̀ rí another one bọ̀ wọ́n ní kése kàsàkàsà bàbá kése ó ṣì ń bọ̀ sexy mi ẹjọ́ nítorí ọlọ́mọ mi kọ́ fẹ́ má bínú mo fẹ́ bẹ sexy mi ẹjọ́ ẹ̀yin àti spicy g ṣẹjọ́ for now ẹ ṣì calm down on sister mi ẹjọ́ mo bẹ̀ yín torí Ọlọ́run mo fi gbogbo nǹkan tó ń dùn yín nínú mo fi bẹ̀ gbogbo nǹkan tẹ máa ń rí tínú yín máa ń dùn ẹjọ́ sexy mi ẹjọ́ ẹ bá mi bẹ spicy g náà àti mọ̀mí royalty ẹjọ́ mo wà lórí ṣóyìn yẹn lé ní ṣóyìn yẹn ó ní agbára ẹjọ́ mo bẹ̀ yín torí Ọlọ́run má bínú ẹ bá mi bẹ àǹtí Grace náà ẹni káwọn náà jù
Mọ́mí Yẹmí. Kọ́ máa ti jáde for now. Ẹ bá mi bẹ̀ wọ́n. Mọ́mí Yẹmí. Ma. We are not the problem, ma. I know. Mi fẹ́ Bíbélì dẹ̀ ní àìṣòdodo. Mọ́mí. Ṣẹ́rí kinní tó ṣẹ̀ṣẹ̀ ń jáde yìí, ó kàn jẹ́ pé ó láwọn ọkọ̀ tá a máa ń sábà gbọ́rọ̀ sí lẹ́nu. Táwọn yẹn ò bá ti sọ̀rọ̀. Táwọn yẹn ò bá ti sọ̀rọ̀. A kì í bìlíìfù pé èèyàn ń sọ̀rọ̀. Genesis gbogbo kinní láti ilẹ̀. I will say it and I will repeat it. Okú àtòbò ni. Ta ló dẹ̀ sọ yí pé picture tó mú lọ kò ṣe pé láti fi kẹ̀yìn girl yẹn síra wọn torí after that bí obìnrin lèmi náà maybe because the way I was brought up tó bá jẹ́ pé mo ti fẹ́ sọ kínní ni àtijọ́ tí mo ti gbọ́ ni màá ti dàgbòrò rú but kínní ti wá di pé ó ti ń mélè mọ́ lọ́sẹ̀ yìí after 3 days ó ti ń mélè mọ́ ẹ wo show tí àwa ara wa ń ṣe lánàá àti mú Daddy York mọ́ just because girl yẹn wá sọ̀rọ̀ lórí platform wọn which is not supposed to be so ní J4M ní J4M everybody have right àwọn tẹrò bóyá wọn ò wúlò yẹn ó máa yà yín lẹ́nu pé bóyá ẹ̀ ń sọ̀rọ̀ kan àwa ronú lọ́bẹ̀ èèyàn kan ní comment section ló máa kọ́kọ́ answer tó máa kọ báyìí ọpọlọ wa kò jí gbà ó tọ́ mà ní respond yìí kò sẹ́ni tí ò wúlò ní J4M we should not look down on ourselves we should not look down on each other problem tèmi nìyẹn. See, I'm a lovely person o tẹ́ bá mọ̀ mi ṣo ní wàhálà but ìgbà tí mo tún wá gbọ́ pé owó tó yẹ kí yẹn tún wá lò ó yẹ kó lọ fi ṣe surrogacy after the every platform lọ́jọ́ Sunday top wish peace throughout Sunday inú mi tiẹ̀ tún dùn ibi tí mo lọ tó tún fẹ́ máa bára mo ní ẹ̀wọ̀ ẹ play nǹkan báyẹn forí sí ẹ jẹ́ ká jó at least ibẹ̀ àyífẹ́ ti jáde láàrin wa. And the last time I checked, if that to lost of Daddy Vengeance, Daddy Vengeance said, and I quote, wọ́n ní ẹyẹ stream ara wa, ẹyẹ record ara wa, ẹyẹ jí a máa ṣe bá òun ló máa trigger àwọn èèyàn kí jà máa ṣẹlẹ̀. Okay, just that yesterday show tí girl yẹn dẹ̀ ti lọ sọ̀rọ̀ 8 hours show lẹ ṣe fún girl yẹn nìkan lálẹ́ àná. Ṣé fẹ́ sọ fún mi pé girl yẹn ò ní right ni? Òun náà ní right Nàìjíríà máa fi kíní ìwéra wa lò. Fi ẹ jẹ́ ká máa wò pé àwa ló ṣẹlẹ̀ sí èmi náà ní boyfriend rí náà wọn ò bí ẹ̀dá kí n mọ girlfriend yẹ wọn ò bí ẹ̀dá okay kí là ń pè ní bully kí là wá ń jà fún justice fún tá a bá lè rí clear picture torí pé ẹni yìí mọ̀rọ̀ sọ ó máa bú mi torí pé ẹni yìí máa sọ̀rọ̀ sí mi. tẹ́sí mi ẹni fìyàn ẹ̀jẹ̀ má bínú ta ló sọ wípé kó lọ fowó ṣe sọ́rẹ́gẹ́sì àbí kí lẹ sọ. ṣé kí n dárúkọ ni. Mi ò mọ. Màá dárúkọ ibi tó ti ṣe show lánàá náà ni. No, ẹ ní sùúrù Mọ́mí Yẹtì ló sọ bẹ́ẹ̀. Ẹ bá lọ dárúkọ bẹ́ẹ̀ yẹn ohun líle lẹ máa fi dárúkọ ẹ máa ohun líle ẹ máa mo ti sọ already. Mo ti sọ already kò yẹ kí Mọ́mí Yẹtì mo ti sọ already pé kò yẹ kí Mọ́mí Yẹtì sọ bẹ́ẹ̀ yẹn. Ẹ má bínú o. Ṣé Mọ́mí Yẹtì ṣáwọn náà wà nínú picture yẹn ni àbí báwo? So na so go the cutter. Àbí ìyàwó arọ àbọ̀dẹ̀ ní Rich Grace fẹ́ múyàn lọ. Ṣọ́dẹ̀ ní Rich Grace fẹ́ múyàn lọ ìyàwó arọ. Bó bí ẹni o. Ṣọ́dẹ̀ ní Rich Grace fẹ́ múyàn wá. Olórí burúkú ara ẹ̀ oníkókó lójú. Kókó orí ẹ̀ dà. Ó ti lọ fowó Mohbad operate dànù. Bó bí ẹni. Kókó orí ẹ̀ bo ló wà. Ó ti lọ fowó Mohbad ó ti lọ fi yọ́. Olórí burúkú ṣọ̀pọ̀ kéku wèrè ọmọ. A ní Wùmí
ló pa Mohbad ẹni kí Wùmí ẹni kó máa jayé orí ẹ̀ pé Wùmí ò gbà nǹkan kan kò gbà nǹkan kan lórí burúkú olòṣì ẹ̀yin aláyé bàjẹ́ dédé ẹ̀yin wèrè a ní Wùmí ló pa Mohbad má worry now ṣebí Lagos State Government ń cover Wùmí ẹ má worry don't worry Nemesis will surely take revenge over Wùmí ẹ má worry àtiwọ́ náà ìyàwó arọ torí wàá bá pín bẹ́ẹ̀ ìgbà tí Wùmí ń jẹ kinní kan tó ń jẹ eku tó ń jẹ ọgbẹ ẹjọ́ ń jẹ ni ìgbà tí kinní ẹ̀ bá máa dé ẹjọ́ máa jọ jẹ náà ni ìwọ lórí burúkú aláyé bàjẹ́ olòṣì olè lórí burúkú kò ní dá fún yín ṣé mo gbọ́ gbogbo mo máa gbọ́ gbogbo nǹkan tẹ́ máa ń sọ náà mo máa ń gbọ́ ẹ̀yin olórí burúkú bẹ́ẹ̀ ṣe rò sí mi tẹ́ ṣe rò sọ́mọ mi bó ṣe máa ṣe jẹ́ tiyín nìyẹn ẹni wọ́n ti dá ọmọ yín padà o ọmọ yín tí ọmọ yín tẹ́ gbé wá o gbogbo ọmọ yín tẹ́ bí olórí burúkú àtọmọ ẹ̀ tó bí fárọ ó ní wọ́n ti fi sọ̀kù padà sílé kò ní dáa fún gbogbo yín ikú ló máa pa yín tìrantìran ẹ̀yin olórí burúkú ẹ̀yin aláyé bàjẹ́ ẹ̀yin ṣọ̀pọ̀ kéku kò ní yẹ yín kò ní dáa fún yín ìṣẹ̀dá yín máa gbàbọ̀dé ọ̀fà máa bà yín tílétílé tìrantìran ẹ ní jèrè ẹ ní ṣe oríire ẹ̀yin olórí burúkú yìí a ní Wùmí ló pa Mohbad wípé wọ́n ń kọ́va Wùmí a ní wọ́n ń kọ́va Wùmí olórí burúkú olòṣì aláyé pinyìnkì kò ní dáa fún gbogbo yín tẹ́ wà lórí pílátífọ́ọ̀mù Wùmí yẹn olórí burúkú yẹn ẹ̀yin olórí burúkú ẹ̀yin ṣọ̀pọ̀n kékù yìí kò ní yẹ yín gbogbo bá ẹ ṣe rò fún mi pátá ló máa jẹ́ tiyín torí Wùmí ló pa Mohbad ẹ gbọ́ o ẹ gbà Wùmí òun ló pa Mohbad kò ní yẹ yín ẹ̀yin olórí burúkú ẹjọ́ ta ló lè bọ́lẹ̀ ẹ̀yin olòṣì dédé. I'm very sorry for hijacking the queue. Kindly pardon my manners. Good morning, good afternoon, good evening to everybody, all the gladiators and generals. God bless you for all you do for justice. And I love the advice. I love the advice that Gladiator Yemi gave to General Justman and Do Nation regarding Mama Rich Grace. And I want them to take that advice seriously. I want them to take that advice seriously. Let me state clearly that my preach for peace does not include Madam Rich Grace. We are talking about peace. Let there be peace. Let there be peace. It does not extend to Madam Rich Grace. The problems we are having with Madam Rich Grace go beyond personal issues. The issue with Madam Rich Grace for Madam Rich Grace is not personal issues. Please, it is about justice for Mohbad. The same issue I had with Lati, and I still have with Lati, is what I'm having with Madam Rich Grace. Madam Rich Grace has not insulted me before the whole saga happened. But her actions regarding justice for Mohbad is why I've drawn the line with her. So it is not personal issue. It is not what I've been told. It is not third-party reports that made me take a stand against Madam Rich Grace. It's the direct statement from her own mouth that made me know down that Madam Rich Grace is never looking for justice. And every day by day, that's my belief
getting necessary strength. It's being confirmed. It's being corroborated by her actions. She keeps telling us that truly she's not looking for justice. There's no difference between Madam Rich Grace and Lati. No difference between Madam Rich Grace and Yomi. No difference between Madam Rich Grace and Papariano. Madam Rich Grace is not part of us. I'm not pushing for peace for Madam Rich Grace. You guys heard everything that happened. The gladiators and generals heard everything that happened. Madam Rich Grace is looking for money. He's looking for royalty. And we are looking for justice. So how can she be part of us? So I don't want anybody to see my speech of saying, but you are saying peace now. Please, Madam Rich Grace ceased to be one of us. The day she told Baba Mohbad and she supported Baba Mohbad not to sign the document. Do you know one thing about behavior? You cannot hide it. Nobody would have known how evil Madam Rich Grace is, if not because of that document issue. Nobody would have known. We worship the ground that Madam Rich Grace work in this justice of Mohbad. We worshipped. Look at that verb form. It's not present tense, it's past tense. We used to worship the ground that Madam Rich Grace work in justice of Mohbad until God exposed her. Madam Rich Grace told Baba Mohbad not to go and visit VDM. I want you to weigh those revelations that were brought to the public. You will know that my fight with her is not personal issue. It's not personal issue. It is J4M issue. The same hatred I have for Lagata is the same hatred I have for Madam Rich Grace. Not because they have offended me personally. It's because they have desecrated and they have offended the cause of justice. That is why. It's not that people pé ó yẹ kán fún mi lówó, wọ́n fún mi lówó, àbí wọ́n sọ pé orí mi dàrú, àwọn sọ pé ẹsẹ̀ mi tẹ́ni, àwọn sọ pé kò mi tóbi. No, that's not the problem. When people are talking about Lagata, when General York Daddy and Lagata, when they had issues, nígbà yẹn, tissue ṣẹlẹ̀ láàrin wọn, I went to Lagata platform. I went to ask Lagata, what happened? I did not take Lagata as my enemy when they were having issues. But the day Lagata went to Lati's platform, saying he recorded Baba Mohbad, saying if he should bring all the evidences out, that everywhere we scatter, that even Baba Ngama Sako Lori Ikani, that was the day I realized and I categorized Lagata as evil. And that was when I drew my battle line with him. You see, all these things are... So why they go to call for WhatsApp because they disturb this thing now? Personal issues and J4M issues. When it become J4M issues, we must draw the line. We must call enemies our enemies. When it become personal issue, each individual should fight his personal war or a personal war. The war we are fighting with Rich Grace is justice for Mohbad war. Please let everybody that have ears listen. Let everybody that have ears listen. Rich Grace said Baba should not go to VDM.
Rich Grace said Baba should go and meet Naira Marley. Rich Grace said they should allow DNA to spoil first before they talk. Rich Grace said Sanshitu is Grace. I will be there to lend my voice. The same way I will be there anywhere they are abusing Ilagata. The same way I will be there anywhere they are abusing Papa Bingo. The same way I will be there anywhere they are abusing Ilati. The same way I will be there anywhere they are abusing Yomi. That's the same way I will be there anywhere they are abusing Rich Grace. Because she's no longer part of us. Yes, critical issues. That is what I used to draw my line with Rich Grace. Because share me on a personal level. And know they share Madam Rich Grace on a personal level. It is justice for Mohbad to go Wabi. It is injustice for Mohbad. Now, want to share me, you want to share everybody. That's why we will drag her. So it's not a matter of peace with Rich Grace. I'm begging you for crying out loud. Nobody should get it mixed up. Nobody should get it mixed up. Rich Grace wants to scatter everybody. She wants to put only herself in a position that God has never put her. No wonder. Do you know the time that we were speaking about the ill function of Mr. Muiwa? When we were castigating Mr. Muiwa seriously for his high-heartedness and sluggishness, Madam Rich Grace kept quiet because she wanted Muiwa to see her as a good person. And she wanted to position herself with Muiwa as somebody that will be a second in command to collect the royalty of Mohbad. A boy that you never gave back to. A boy that you never buy pampers for. You are putting yourself in line, getting ready to collect the royalty. So everything you have been thinking about since Mohbad died was how to collect the royalty and get your own share. How wicked could you be? Most of us are on this social media, adding our money, adding our energy, adding our strength. Rich Grace has never dragged anybody to Janti Justice. Àwa ló máa push síwájú. So wá di òṣìṣẹ́ wà lóhùn náwó Rich Grace fẹ́ wà ní bòjì. Ṣé you dey line us ni? Ṣé you dey line us ni? We are shouting. This person Bubaba, anti-justice. You are working towards royalty. O wá fẹ́ máa fi àwa rúgbó. O dẹ̀ fi Ọlọ́run tó wù ẹ́ náà ló tú àṣírí ẹ̀ báyìí náà. Àbáṣírí ò ti tú báyìí. Don't let me deceive you. Bible, Satan knows Bible from A to Z. Satan. Even when Jesus Christ was on the mountain fasting, Satan tempted Jesus with the same word of God. Abẹ́ mọ̀ ni. Jésù ò fọ́ ni. Jésù ní ò fọ́. Kárí Jésù lọ fọ́ ni. Èṣù bá di gbé ṣubú pẹ̀lú the same word of God. So when you see somebody to memorize the Bible, to cite the Bible, to say verse here, to say everything, saying everything of head, ẹ má lọ máa fọ́ o. Èṣù gan mọ Bible. Ó mọ Bible tù. Àwọn tó kọ Bible lọ. So don't be deceived. Don't be deceived. Please. Rich Grace is evil. She's not part of us. Please. She's not part of us. So when you see us coming together, to castigate her, don't look at it, see her. No, she's not part of us. Rich Grace can be seen in the limelight of Lagata, Papa Bingo, Yomi, and all those useless idiots. Boss Rat, Kudi, Tenomulofo. Those are the people that you should see Rich Grace. And they have been inviting her. Why not the invitation from the Lombardi boss? Let her just decamp formally to their camp because she's working for them indirectly. Ìwọ̀n lé royalty, àwọn wá justice. Ìwọ̀n wá owó, àwọn pariwo, báwọn kan láti justice. Àwọn bú government and bú everybody. Ìwọ̀n own demon, own danger, own position rẹ̀. Ó burú o, tó bá rí yẹn sọ fún ẹ. Wàhálà ó burú gan. Madam Rich Grace, Ọlọ́run nìkan ló máa sọ ẹ́ lẹ́san o. Ọlọ́run nìkan ló máa sọ ẹ́ ní ẹ̀san. Ọlọ́run nìkan ló máa sọ ẹ́ lẹ́san. Ó wá ń pìlì àwọn èèyàn bí Maradona. Madam Rich Grace,
God will judge you. Afijiba Solon Loki Loku. Thank you and God bless you. General Vengeance, why did Rich Grace nominated herself to follow Baba Mohbad to Abuja? Why? She wanted to sell herself to the world. She wanted the world to see her. Yes, Daddy is second in command. That was why. She wanted the world to see her as the second in command. You know, Berekete is national. Everybody watches it. So you know, like they say, to the world. So she wanted to present herself to the world that I am a leading force. I am a leading force. That's why she wanted to go. Last woman standing. Yes. You Brekete called Guresi as last man standing. Well, Rich Grace wants to become a last woman standing. I'm telling you, that's what she wanted to do. She has been running personal race all this while. We are running justice race, coming together to shout justice. I say personal race in Rich Grace in lane here. Allah mẹjọ dá o. Allah ló mẹ tó ń sìn. Allah mẹ tó ń sìn o. Olagbara o. It is well o. God bless you all. And do you see one thing she was doing? She was trying. She tried to destroy in fact, she was the one, Rich Grace. She was the one that scattered York, Ishtok, all of them like that. She was the one. Why must she be telling York Daddy that she Barrister Olaideni that York is envying Ishtok because Ishtok is the second in command to Baba Mohbad? So I asked that question. How can General Ishtok be the Is second Baba in command? Mohbad the president or what? How can General Ishtok be the second in command? How? Even as Ishtok told the public that he is the second in command. No, àwọn obìnrin túlétúlé yẹn, that's how they do. Etiquette Obìnrin túlétúlé yẹn, she wants to scatter everywhere. Anywhere she gets to, she scatter. If you call her to come and settle fight, she will be the one to instigate it. She will be the one to light up the fight. All in the name of God. So, Mommy Jumi, do you have anything then? Legend. Thank you, General Vengeance. Yes, ma. Ẹ kálẹ́ ma. Ẹ ṣeun, ẹ kúṣẹ́ fún gbogbo nǹkan tá ẹ ṣe. Mo kí gbogbo commenters, mo kí gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ wà lórí tẹ́tí sọ̀rọ̀ látàárọ̀. Mọ̀mí ìlérí sẹ́ẹ̀sì mi, Trust No One, Mọ̀mí Àríkẹ́, gbogbo wa pátá mo kí yín mà. Ẹ wò, Mọ̀mí Comfy, mo fẹ́ kí yín lọ́pọ̀lọpọ̀ fún gbogbo nǹkan tẹ́ ẹ ṣe lórí justice for Mohbad. Because wọ́n bá ń sọ gbogbo kálukú náà ló try o, but pé tí kìíní bá fẹ́ kú, tí spirit àwọn èèyàn bá tún fẹ́ ṣe, ẹ tún mọ̀ bẹ́ẹ̀ ṣe tún máa ginger spirit àwọn èèyàn tí kálukú tún máa dìde. Ẹ ṣeun gan, ẹ̀yin náà ní mọ́ bànújẹ́ lórí ọmọ gbogbo wa pátápátá. Ẹ wò lórí ọ̀rọ̀ ti Ìyárí Grace, gbogbo nǹkan tán ti ń sọ látàná àti yìí tí wọ́n ń sọ gbogbo ẹ̀, but ṣe rí, mo máa ń sọ kinní kan pé Ọlọ́run má jẹ́ kéèyàn tẹ́ni tìkà. Téèyàn bá ti wá wà láàrin ọ̀rẹ́ àbí téèyàn ti jáde kúrò nínú ẹbí, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo bẹ̀rù èèyàn gan púpọ̀, because irú nǹkan tí Ìyárí Grace ṣe yìí, mi kàn fẹ́ ká wo ọ̀rọ̀ yá ẹ̀ lásán. Ẹ wo ọ̀rọ̀ ẹ̀ látìgbà tó ti wọnú justice. Ẹ wo gbogbo nǹkan tí wọ́n ń tú láṣìírí láàrin àwọn ìyá mi méjèèjì tí ọkùnrin wà láàrin wọn. Ẹ wo role tí ìyá yìí play níbẹ̀. Wọ́n ní o bá gbà lọ́nà sẹ̀, àbí o bá gbà lé, òní kó yọ ẹ lọ́gbọ́n.
ṣe mọ̀ pé àwọn ọmọdé tí wọ́n ń béèrè ọgbọ́n lọ́wọ́ rẹ̀ gan wọ́n sì lọ́gbọ́n jùlọ. So irú àwọn ìyá yìí tán bá ń wá èṣù lóbìnrin, èṣù nínú ayé òníyá yìí jẹ. Èṣù burúkú ni. Èṣù burúkú ni. Ní gbogbo tẹ́ bá wá worú àwọn ìyá yìí tí wọ́n gbé ọ̀dọ̀ wọn ṣe. Kò easy. Tẹ́ bá rẹ́ni tó lè sọ story ìyá Grace fún yín ni nǹkan tó fi ọ̀dọ̀ ẹ̀ ṣe. Ọlọ́run máa lẹ̀ lókùúta lórí social media ni. Wọ́n máa lẹ̀ lókùúta ni because gbogbo nǹkan téèyàn gbọ́ lọ́rọ̀ ìyá yìí kì í ṣe ìyá rẹ̀. Nínú ilé ọkọ ẹ̀ gan tán bá súnmọ́ àwọn fámílì ẹ̀ tán bá gbé story ẹ̀ síta ẹ mọ̀ pé bóyá ó ti da inú ilé ọkọ yẹn gan rú tí ò sẹ́ni tó ń súnmọ́ bàbá yẹn. Ní ìwà burúkú tí ìyá yẹn wù láàrin àwọn sísà mi méjèèjì tọ́rọ̀ ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin sísà mi tó ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ẹ wò wọ́n ní any disappointment is a blessing àti àǹtí kìíní àtàǹtí kejì ọgbọ́n ni kẹ́ ẹ múlò lára àyà ìpọ́nlọ̀ mọ́ jẹ́ kẹ́ pàdé irú ìyá bí irú yóò ṣì báyìí mọ́. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tí Senator Ish ṣe rí mistake tẹ́ bá ti ṣe bóyá ẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tí à ń sọ yìí o mistake tẹ́ bá ti ṣe tẹ́ ti ṣe sọ́dọ̀ ìyá yìí tẹ́ fi ṣèyá kódà tó bá jẹ́ ìyá tó bíyàn. Ẹ má bínú jàre. Kí ló dé tún gan pa ní báyìí ni lọ́n ṣàánú. Okay dá mo ti gbọ́ mà. Nípa ti nǹkan tí Daddy York ti sọ lánàá nípa ọ̀rọ̀ ìyá yóò ń ṣe ìyá rẹ̀ but èmi bá bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn látàná tínú mi kàn dùn ni pé mo bá Daddy Mohbad dúpẹ́ púpọ̀ mo bá wọn dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ wípé Ọlọ́run má jẹ́ ká jókòó ti ọ̀tá kí ọ̀tá dẹ̀ má jókòó tì wá. Kí nìdí ọpẹ́ mi fún wọn ni pé láti. Is it me they will write or you? No, it's you. No, it's you. No, I put. Àparọ́ bẹ́ẹ̀ ló ṣe rí Ọlọ́run kan ṣẹ̀ṣẹ̀ mọ̀ọ́mọ̀ tú àṣírí ìyá ẹ̀ ni Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣẹ̀ṣẹ̀ ń tú àṣírí ẹ̀ ni bó dẹ̀ ṣe wù kó pẹ́ tó àṣírí alábòsí ò ní bò. Ẹ máa wọnú ọ̀rọ̀ ìyá yìí ó sọ pé Mohbad gbé àga fún un Mohbad gbé kinní kan fún un nǹkan tètè fura níjọ́ bẹ́ẹ̀dẹ̀ rẹ̀ tí wọ́n tó ń sọ gbogbo ọ̀rọ̀ yẹn. Ìyá rí Grace Mohbad kọ́ ló gbàgà fún ọ ṣètàn ló gbàgà fún ọ ó dẹ̀ máa yẹ mọ́ náà nídìí tó tún máa fọ ẹmọ ẹ lórí. Every day just upload one video whether it's short or not. Ó máa yẹ mọ́ ẹ nídìí tó máa fọ ọmọ ẹ lórí. Mohbad tó wá ń pariwo náà tó tún fẹ́ fi bàbá ẹ̀ òun sọ pé gbogbo àwọn tán ti ń jà kó tó di báyìí ìjà tí gbogbo àwọn Madam Comfy àwọn Daddy Vengers gbogbo nǹkan táwọn ìyẹn ti ṣe ṣé ìwọ ìyá Grace yìí so òsèdákan rẹ ni iṣẹ́ táwọn èèyàn yẹn ti ṣe so òsèdákan ẹ̀ tó ní Mohbad ló gbága fún ẹ Mohbad yẹn náà ló wá yí àga yẹn mọ́ ẹ nídìí ní ìsìn báyìí tó dẹ̀ máa fọ ẹ mọ́lẹ̀ wọ ìyá burúkú yìí because nínú téèyàn bá wo inú ẹ bó ṣe wà ọkà wà ń bẹ ṣèbé wà ń bẹ Lion wà ń bẹ gbogbo nǹkan burú tó lè ṣèyàn léṣe inú ìwọ ìyá rí Grace burúkú yìí ló wà ó wá gbé Bible ó wá fi ń bojú ìkà nìyí o ìkà tí wọ́n bá ń wá nǹkan míì lẹ́yìn ìkà ẹ̀yin ló tún yẹ kán wá mú tá a bá pe ìkà ẹ̀yin lẹ wà nínú ìkà tẹ́ ń jẹ́ ìkà because tí o bá ń ṣe bẹ́ẹ̀ ni àwọn èèyàn ń pariwo lọ́tún wọ́n ń pariwo lọ́sì gọ́ọ̀mẹ̀ntì ò tí ì dáhùn gbogbo ẹ̀ wọ́n ń fáìtì lójoojúmọ́ wípé àwọn fẹ́ bàbá ọmọ náà lóun fẹ́ mọ kú tó pa ọmọ lórí nǹkan méjì kí ló pa Mohbad ọmọ tó gbé dání
at the end of the day wọ ìyá yìí wọ́n á ṣe mínẹ́ bíi músù tiẹ̀ ní àjẹ́ bí madam comfy ṣe pè é náà ló jẹ́ torí mínẹ́ lẹ ṣé a fẹ́ dá gbogbo àwọn tí wọ́n ṣe justice for Mohbad tí wọ́n fà yín lẹ̀ pé ẹ súnmọ́ bàbá Mohbad àbí BJ tó fà yín kalẹ̀ tó sọ̀rọ̀ pé ìyá yìí bó ṣe ń lọ yìí ẹ jẹ́ ká fà kalẹ̀ kó máa lọ ṣé wọ́n jẹ̀bi ni bóyá tí wọn ò bá ṣe báyẹn bóyá páwà yín lè mọ́tò gbogbo orú nǹkan tọ́lọ́ wa bá mọ wọ́nà míì náà láti dàrú o torí ká ní wọn ò ní ká súnmọ́ bàbá Mohbad bóyá báyìí náà ẹ̀yin náà bá dàbí tàwọn yòókù tó jẹ́ pé wọ́n ti gbowó tán wá ń sọ̀sọ̀kúsọ bóyá bẹ́ẹ̀ lọ̀rọ̀ yín ò bá ṣe rí. Oh yeah, but the people should come up. You should come and see. Ilé wọn fi iṣẹ́ yẹn lọ lábẹ́lẹ̀ ẹyọ ọ̀kan tó tún wá kù ọlọ́run ló tètè tún ẹ wò ẹ jẹ́ ká máa bá bàbá Mohbad dúpẹ́ káwa náà dẹ̀ máa dúpẹ́ pà ní ṣàṣedànù láyé wa. Because tó bá ṣe bẹ́ẹ̀ ni ẹ wo lẹ́tà tí wọ́n gbé jáde lórí ọ̀rọ̀ DNA tí ìbá jẹ́ pé àwọn èèyàn tètè pariwo síta àwọn Daddy gbogbo àwọn ọmọ mi Comfy gbogbo kálukú àwọn host tí wọ́n tètè dìde ṣé mọ̀ pé inú ìyá yìí dùn ni mi wà ó ti mọ nǹkan tó ṣe lábẹ́lẹ̀ ṣe tó jẹ́ ká fojú kan wò pé à ń sọ pé Sansitu òṣìṣẹ́ ọwọ́ tí Sansitu gbé tẹ́lẹ̀ tínú gbogbo wa fi ń dùn jẹ́ ká fojú wò pé ìyá yìí gan-an ó wà lára àwọn tó bóyá ló tún kó sí Sansitu náà lórí. Okay, you are the one that went to go and give it. No, it's not me. Because wọ́n plant ẹ̀ sáàrin ní bí Daddy Ventus ṣe sọ pé kò ìyá yìí ò wá justice láti ilẹ̀ yìí ó kàn tètè bẹ̀rẹ̀ kò wá justice ìparí tán ni kó wá parí iṣẹ́ náà ló ń ṣe lọ yìí. Because báwo lèyìn ó ṣe máa lọ sí ẹni tí ń lọ Sókótó tó wá kọrí sọ́nà Èkó níbo ló ti jọra wọn ìyá rí Grace wọ́n náà wá justice fún wọn ẹ̀yin wá sọ pé ẹsẹ̀ ẹ tún wá ní kí bàbá ọmọ wọn ni wọ́n lọ sí Àbújá in fact Daddy Mohbad mo bá yín dúpẹ́ o gbogbo ẹ̀yin tọ́rọ̀ ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ fi ọ̀rọ̀ lọ ìyá ẹ̀ kò sì dìgbà tí wọ́n bá sọ fún yín pé ká ẹ jòkó pé ta ni ọ̀tá yín kẹ́ ẹ mọ̀ pé ìyá rí Grace òun ni ọ̀tá yín tẹ́ ẹ bá rí ejò tẹ́ ẹ rí ìyá rí Grace ẹ fèjò lé ẹ dákun ẹ kọ́kọ́ pàyà burúkú yìí náà because amọ̀niṣe ní tí wọ́n bá sọ pé kán lọ mú amọ̀niṣe ní ìyá yìí ni mo bá yín dúpẹ́ o Daddy Mohbad ìdí tí mo fi dúpẹ́ ni pé tí ì ṣe nǹkan tó jọ báyìí nígbà tẹ́ kọ́kọ́ lọ Àbújá àkọ́kọ́ ẹ wo bí àwọn nǹkan ṣe gbé ó kọ yín sẹ́nu tí wọ́n ní 3 sàn kínní kan lẹ́sẹ̀ láìsí anything láìsún mọ́bìnrin kankan ẹ wo orú nǹkan tí wọ́n fojú yín rí ìdí ọpẹ́ mi nìyẹn fún yín pé Ọlọ́run ò jẹ́ kí rí Grace ó tẹ̀lé yín lọ sí Àbújá tẹ́ ẹ tún fẹ́ lọ abatẹnijẹ́ obìnrin ìka obìnrin ẹni òṣì obìnrin ìyá òfò yìí. ẹ ti rí sí ọ̀rọ̀ Rich Grace lánàá ẹ jọ̀ọ́ ṣé máa wá sọ̀rọ̀ Rich Grace ṣé máa send request because.